Ẹ̀yin ènìyàn wa, bí ọkùnrin tó wà ní ìdálẹ̀ bá fi ewé pátámọ́ ránṣẹ́ sí ìyàwó rẹ̀ ní ilé, kí ni ó túmọ̀ sí? Ẹ̀yin ènìyàn wa, gbogbo wa la mọ ohun tí àrokò jẹ́. Bí ọkùnrin, ìyẹn baálé ilé tó wà ní ìdálẹ̀, tí ò sí ní ilé, tí ò sí ní ìlú, tó ti wá bó ṣe máa dáa, tó ti wá lọ, bóyá ìyàwó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ọkọ wa wà ní bóyá bí ìlú Amẹ́ríkà, Amẹ́ríkà. Ọkọ yẹn láti Amẹ́ríkà, ó wá fi ewé pátámọ́, ó wá fi ránṣẹ́ sí ìyàwó rẹ̀ tó wà ní Nàìjíríà. Kí ni àrokò yẹn? Kí ni ó túmọ̀ sí? Bí ọkùnrin tó wà ní ìdálẹ̀ bá fi ewé pátámọ́ ránṣẹ́ sí ìyàwó rẹ̀ ní ilé, kí ni ó túmọ̀ sí? Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala ìrísí kí gbogbo wa ká jọ kẹ́kọ̀ọ́. Ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá wá fẹ́ràn ohun tí a ń ṣe, ẹ tẹ̀lé wa kí ẹ sì parí àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.